nje mo ton ki gbogbo wa o emi paito wa na ni o emi ni paito gbade ogunlana mo wi pe idanileko lori esu atawon iwin apa keta re re lagbara olorun olodumare aran mi wa lati wa koran yoruba ni a si ko daada kin la konu ese ipa kini ati ipa keji mo salaye fun a pe aye kan ti wa kaye eleyi o to wa o to ni o paito wa saye awon kunrun mi na iro aye ta wa ina kunrun mi na gbe alaye ti mo nso ke seyan lo wa nbe angeli kan luciferi ni sadari won e ri pe okan dede wonu ogba ideni ni esunu o koni lo won ojuwe be fun okan no ntofa ni pe o ti ma be alaye to wa tele to won ti nsakoso ibi taye wa iwa lo aye na wa o ni mo fayona we Isaya orike nla ati we isikeli orikeji odin logbon eko nla wa nba lo anko eko nipa esu atawon iwin leyin igba ti Adamu ati Efa ti agboran se esu lenu tan ti an subu kene nto sele ti an ba ni esu on gogun ibo ni gogun esu wa ibe lati bere ko wa loni oro olorun salaye kini kan ti e ba se pe bibeli so tabi to pari nto so oto ni teyan oba so le ke mo nso ni pe bibeli ni esu si duro ti awon omo israeli esu duro ti awon omo israeli eyan ro pe nlo ba yo oko atada si won iro o oba duro lokan okan dafidi oba ni koka awon omo israeli e ni pe bibeli salaye pe esu tako won e mo gbese to gbe ni se loran kankan mo okan dafidi pe oya ka awon eyan re ko fi le mo bo se tobi to ka awon eyan re ibo gan ledi kota ija esu ibi ati bere nu gbogbo eyin te ngbo mi lopo lopo gba ti nkan ba sele boya jan boko o wa lo na kire sibadan awon eyan o ni abe waresu e wo bo se pa ayan lo gbogbo eyin te ngbo mi gbogbo yin le je nle ri wi pe o ni ran lo we eyan nu se ri aye ta wa yi aye ma ko lugana yi ma ko lugi yi ti eyan ti o ba ran esu lowo iwon ba le su lagbara eko ti mo fe ko aloni nu en ti o ba paro ni ole leri ihun be lorun gbogbo eyin te ngbo mi papa eyin dudu ateyin te dudu gan e je mbere kene kan lo yin se ti sakiyesi e ri e ri pe nise lo dabi pe esu ke ba won ebo finra bi awa eyan dudu ken lode mo je ti gbo tan ran se olohun kan ni kene esu eyan dudu lagbara ju te ebo lo iro ni iro won salaye e fun yin se ri ni erun mu ti jambo ko ba nsele po wa ni eja lo bogun lakaye osin mole e bo bon kankan tian a ti en bo lakaye ijamba npo si a ti o bo nkankan ijamba o si
ijamba ndinku kan lode opo gba a mo besu se gbogun ni a mo besu se gbogun mo ti pade opolopo eyan wa ni paito wa egun dile ni ba waja ngba won ba joko titi n ba salaye e fun eyin te n gbo mi je je mo n te n pe legun dile e je n salaye e se regun dile un o ni ailoye nipa ase yori tawon baba wa omo ngba won omo won o le ko baba wa en teyan oba mo ko le ko yan tori na oye ati sase yori ti baba wa oni ti o le fi ko baba wa oni o sase yori igba baba wa omo beyan se sase yori ko le ko baba wa baba wa na ba sase yori igba baba wa o sase yori tori ko omo beyan se sase yori ko le ko baba wa no ba sase yori baba wa sase yori o na mo be o na ba ko wa in ta wa na ba mo a le ko mo wa se ko ni dabi pe o si diran marun lawo ba ni egun lenu egun odile le lomi o babu se gada a lo ko ta nje ni ah o ko ta nje ni ngba ti an ti logun siji la nje mo ti mo pe nkan wa awe o gogo o ko re ko ni o ko re ko ailoye ti ma ti ran kan bo si ran keji ni ran pe legun dile mo gbodo ko yin besu se gbogun ojo kan mo lo mo teti si ran si olon kan loni kini esu ogun esu ogbe ebo ijo ti so mo ti ni ah iwon ba loye awe yi oro ko gbe ebo ko o esu eyan dududu oju te bolo iro ailoye ni e je nbere pepe nipa sisalaye aye ta wa yi se raye ta wa yi in lawon ele ebo ma pe ni physical life aye ta wa yi physical world aye ma kolugi seri onkon ti oba leran ara iwon ba ni ipa re ninu aye yi nje mo wi pe esu iwon ba ni to le se ninu aye yi emi mo so be fun yin iwon ba ni to le se ninu aye yi abajo awon ebo ti ebo batala ti won ebo sango nse lo dabi pe su olagbara lodo tian balu won fo ke jabo ki lode awon o si besu won o bo sango en to sele ni pe se raye ta wa yi e je nso kini kan fun ye fi o wa lafia me ijeun opolopo nkan le le se laye ti o ni nkan kan se pe ladua te si fi pa satani lenu mo opolopo nkan le le se laye ta wa yi ti o si ni nkan kan se pelu adua te si fi kapa satani a ko yi opolopo wa e sa ti gbo npa agbana wa ni agbana to ba wo owo eyan bayi owo won kan ma lo ni e se to je pe ta ba fowo n si banki agbana apa agbana o le ka kin lo de a je pa won nkan kokan wa ta le se laye yi ti o ka apa satani gan ko nitori kin ni paito wa tori aye ta wa yi nkan to ba je emi lasan ti o le ran ara iwon ba in lo le rowo mu ninu aye ta wa yi aye ara la wa yi aye ara la wa yi koda mo le so kini kan oro ase le pe o to si ni
Nje e mo pe won ba l'Olorun Olodumare gangan lagbara nu aye ta wa yi. Aya fi to ba lo eyan. E tun gbo yun. Iwon ba l'Olorun gan le se nu aye yi, a fi to ba lo eyan. Mo mo pori elomi omo dun gbaran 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 ni pe apaito wa iro e si yun so. Ko si nto l'Olorun o le se nti o le se po. Nti o le se po. Koda opo gba nta fun laaye ati se ni nse opo nkan lo fe se taji ori se olohun o fe keni keni o se gbe se won o ma se gbe mo bere lo yin ni o se won o ma se gbe won se gbe be olohun o fe won o se gbe kin lo wa de idi ni pe won o fun laaye iwon ba lohun si le se nitori ko le ran ara aye ta dai aye eran ara ni aye yi ta wa yi aye eran ara in laye ta wa yi idinu to je wi pe eda keda ti o ba leran ara iwon ba lo le rowo mu aya fi to ba lo eda eleran ara idinu to je wi pe nu we ma ko ri karun eyen wo were ara gadara awon emi esu ti an be nu re ke won be jesus si won ni oluwa jo sanu wa to ba le ajade je wonu agbo elede yi won o fe wa lo fifo won gbodo wonu nkan kan kan ninu aye ta wa yi ki won o le rowo mu ki won o le resegbe idinu to raye ta wa yi aye ta da fe le ran ara ni ko si nti esu le se aya fi to ba lo eyan nje e mo pe ko si ntolo na le se a fi to ba lo yan aya ba le leyi o sugbon e fi bi kan opolopo yin te ma te eyan mo le te ma gbegbe si aye bi pe eyan o je nkan kan e di olorun lo lati bukun yin toro olorun olodumare gangan funra re gbogbo n to ba fe se eyan ni o lo ngbe eyan ba si ti a te eyan mo le pe won o je nkan kan to ba fe bukun yin e ti se lona e ni pe aye ta wa yi aye eleran ara ni e ko akoko ti mo fe ke mo nu oko to ni jamba nigba to gbera ni woro odunbadan tin le ko ngbo odogere ni jamba ba sele eyan mejila lo kun be ah e wa won ti satani to pa be ni be ko ke se pe awon win wa du soju ona won ni oya eyo taya moto iro o agbola gade to je direba to ti koko dawo tele ni sobu ya gebu ologogoro ni wo rodu in loran lowo in loran awon emi n lowo tori kini awon emi ni loran lowo ki won to le rowo mu ninu aye eran ara ta wa yi e ni pe aye yi ke saye emi aye eran ara ni aye yi ki saye emi aye eran ara ni idinu to fi je wi pe ninu aye ta wa yi keyan o to le rowo mu kesu o to le rowo mu kolon o to kin lo de tolorun fi ma pe yan gbogbo eyin te ngbo mi e ti ri awon ti olorun pe ri ah olorun e mu mo nkeke o ah tolorun ba pe yan yo mo yo se gbogbo pa re ni keyan o se n to pe fun o ko le fi ti pa mu yan sugbon ko jebe ko jo kan ni o ma se fun yan keyan o le da lohun e mo die in to pe o wa se un ko le se fun re tori kini emi l'Olorun iwe Johanu ori kerin ese ikerin le logun o ni emi ni Olorun aye ta wa yi aye eran ara ni emi si l'Olorun t'Olorun ba wa fe se nkan nu aye yi a je pe yo lo eda eleran ara mo nilo lati fi yun ye adaada ka to wo bi igbogun esu wa ka to mo bi igbogun esu wa
abajo oye wo bi ibi akoko tesu ba fe ba yan ja to ba fe fi na finyan ogbodo ni se pe lara re ni ogbodo ni se pe lara re tori ikene araun en lo dabi iwe eri fun wa lati gbenu aye yi Ejen ton so dada eyen ewo bi se ri e mo pe teyan ba lo ilu ebo eyan gba awon iwe kan awon iwe irinna atawon iwe ti mo je keyan o le gbe nilu iwe egbelu pe o wa lo se meji bi ogbodo lo jo se meji lo eyan gba fisa won ma pe peto wa mo mo ran kan ti a ma lo ilu ebo ti won igba nkan kan ere ori itage lo ti ran yun ani l'Africa magic ngba mi wa awon mama travel lo ilu ebo lai wa ni baba kan sogun fun won baba ra won ilu ebo lai gba visa en ke ise le nu aye se ti gbo se ri iwe igbelu eni o mo dani to ba wa nlu o nlu to fi le lori ofe ati wa nbe fawon asiko kan eran ara wa yi ini fisa ta fi gbenu aye yi e mo pe fisa ma lukudeti to ba jeun to ba ma sere idaraya daada ngbo ba ya lo pa na pi fisa re o lukudeti idimana to je pa won kan kekeke kan wa eyan ma gbodo ko bi ara si laye ta wa yi nipa ara wa ni o akoko na ma jeun daada okan nu ona to lohun olodumare to gba te fi to je ka won omo israeli kaye won da lo nje to fun alatorun mana ke eyan jeun daada ko sinmi lasiko are na ni eyan ma sise to je pe ara eyan yo ti lo le koluware o to lo oda ke eyan pe laye sugbon to ba ti di pe eyan wa di wahala fa won ebi e oto lan ti o sa yan lorun laaro e wa ma gbo ti won ma so pe adekemi o ni ma pe ko to dele o ko le lo ka baba o aso lero pin so ti baba o ba to ran ba pa baba baba o yi ko li ro olorun ma ja dagba ran ran ba o sugbon ke soro adua jeun daada sinmi lasiko ere idaraya ko se awon nkan ba n se pataki ki fisa eyan ko mo ba tete lukudeti se wa ri ngbo je pe ran ara wa yi in lo dabi iwe ase ta fi gbenu aye okan nu bi tesu mo ba janu iwe o ise awon aposteli ori ikewa re eje nka fun a ise awon aposteli ori kewa ese keji odin logoji ani jesu ti nasareti bi olorun ti de mi mi ma ti agbara le lori eni ti o nkiri ti nse ore nse dida ara gbogbo awon tesu npan loju toro olorun wa pelu e o nse dida ara awon wo awon tesu npan loju ase aisan ipanju esu ni je nso fun o aisan ipanju esu ni eni pe esu lo ni aisan lowo igbogun esu ni aisan paito wa se bọlọrun a ma fa aisan se yan to ba tun so be ti n ba gbo won jade nu fanra won kongo olorun e fa aisan se yan aisan atako esu ni ori fifo lo kereju atako esu ni tori na iwo atemi agbodo mo wi pe idi ti jesu se nkiri ti nsore oni ko le pase isurun okan nu ti jesu si nse oni se wosan gbogbo eyin te ngbo mi aisan lagu ara wa atako isu ni a wa dupe lo olorun jesu lami won eni omo ban to gbagbo lo oni lo ko hun la mo lemi esu jade gbogbo eni oba saisan njo omo pe ti n ba gbadua olorun o wu osan ayo wu osan ke ma soro boya ke soro boya o olorun olodumare nje mo gbadua fun gbogbo eni aisan se gbowo lian gbogbo eni ori nfo ni o ko jesu ti nasareti egba iwosan mo gbadua fun gbogbo eni aya ndun
gbogbo eni ti kon se loruko Jesu e gba imularada mo gbadura loruko to ju gbogbo ko lo gbogbo eni kedirin re o sise abedo foro re loruko Jesu e gba iwosan mo bibeli lokanu yin o ni senu be ni koni yagan gbogbo en tin woju olorun fo mo loruko Jesu ka si yin ninu mo gbadura agbara olorun olodumare ko ba le yin ke si dominira ni oko Jesu oluwa wa amen se ri bi mo se gbadura un agbara olorun ti jade iwo gbagbo be tori kini eko ti mo ko aloni o ni pe su aisan lagu ara in lona kan ti fi ma ba wa ja awa dupe lo olorun pe Jesu ti Nazareti o ti segun fun a to ba gbagbo Jesu to ro fun o gbogbo eni o leje riru lati sin lo ara re omo le si tori kini mo ti gbadura fun oloko nla Jesu ti Nazareti mo le so eri lati sin dijo keji opolopo awon eyan ti an ti riwo san lori afefe mo ni ori ofe kan to Olorun fi fun mi nu e ri pe o le ri to ba ti ri yato nu agwara re 070 34 189 189 ni to ba ti ri yato lagware ko tesi si mi WhatsApp n lo da julo 070 34 189 189 eko wo la ko loni Esu a ma gbogun ibi igbogun re akoko ara wa yi nipa fifa isan si e wa wo edi ko ta gbogun Esu gan n lo wa nu fanran to tele leyi ibi edi ko ta gbogun re tori na ko ya ri po gbo emi na mo paito gbogbo wa o emi paito Gbade Ogunlana 070 34